Wells Radio 89.3 FM, the only radio other radio stations listen to. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM, Nibe Gongon Lewa. 89.3 FM, your preferred wholesome radio. The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello, good afternoon. Here's the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Olawole Estate, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. Federal government moves to integrate digital ID into healthcare, targets UHC by 2030. Shatima departs Abuja for ECOWAS summit in Sierra Leone. Nigeria, Ghana slams South Africa's xenophobic, Afrophobic violence. US and Iran exchange strikes after 2 US soldiers killed in Jordan. And in the exciting world of sports, Spain to face Argentina in 2026 FIFA World Cup final. Those are the headlines, now the news in detail. The federal government is integrating trusted digital identity into Nigeria's health sector reforms to fast-track universal health coverage (UHC), improve patient care, and expand health insurance coverage for millions of Nigerians. The renewed drive is reinforced during a strategic meeting between the Coordinating Minister of Health and Social Welfare, Professor Mohammed Ali Pate, and the Director General of the National Identity Management Commission (NIMC), Engineer Bisoye Koka Odushote, following a presentation on opportunities created by newly enacted National Identity Management Commission (NIMC) Act 2025. Speaking at the meeting, Pate described the new law as a landmark reform that provides the legal foundation agenda. According to him, trusted digital identity in the healthcare eliminates gaps in patient identification, improve continuity of care, and enable interoperable electronic medical records across healthcare facilities. The Vice President, Kashim Shettima, today departed Abuja to represent President Bola Tinubu at the 69th Ordinary Session of the Authority of Heads of State and Government of Economic Community of West African States in Freetown, Sierra Leone. This was disclosed in a statement issued today by the Senior Special Assistant to the President on Media and Communication, Office of the Vice President, Stanley Nkwocha.
According to the statement, Shettima will join other political and business leaders from across West Africa and beyond at the summit taking place at the Julius Maada Barrow International Conference Center in Freetown. The summit is expected to focus on key policy decision, strategic resolution, and reaffirm the leaders' collective commitment to peace, democracy, economic growth, and regional integration, the statement read. Nigeria's petrol importation surged by 207% in June 2026, even as domestic premium motor spirit petrol supply fell by 22%, according to the latest data released by Nigerian midstream and downstream petroleum regulatory authorities. NMDRPRA's June 2026 fact sheet, obtained by Newsman yesterday, showed that the average daily PMS import rose by 5.9 million litres in May to 18.1 million litres in June. The 12.2 million litre daily increase represented a 206.8% month-on-month rise. The development marked a sharp reversal from the pattern recorded at the beginning of the year, when domestic refining supplied the bulk of the country's petrol requirements. In contrast, domestic PMS receipt fell from 41.5 million litres per day in May to 32.5 million litres per day in June, representing a decline of 9 million litres or 21.7%. Nigeria and Ghana have agreed to deepen their partnership against all forms of xenophobic, Afrophobic, intolerance, and violence against fellow African demographics. According to a statement issued in Abuja by a spokesman, Ministry of Foreign Affairs, Kimi Ebieta, following a bilateral meeting between Nigeria's Minister of State for Foreign Affairs, Ambassador Shola Enikonlaye, and Ghana's Minister of Foreign Affairs, Samuel Ablaka. The two countries agreed that acts of violence against fellow Africans run contrary to the shared values of Pan-Africanism and the collective progress of the continent. The ministers' meeting was on the sidelines of the ongoing ECOWAS Media Summit from July 12 to July 19 in Freetown, Sierra Leone. They called for urgent coordinated regional and continental responses to tackle the root causes of Afrophobic protest in the continent, protect lives, dignity of African migrants, and promote harmonious coexistence. U.S. military officials say the U.S. has launched another round of airstrikes against Iran on Saturday night, targeting its coastal surveillance and air defense facilities. U.S. Central Command CENTCOM said forces successfully hit Iranian military capabilities, while Iranian state media said Qasem Island in the Strait of Hormuz had been struck. CENTCOM said it also targeted Iran's Revolutionary Guard (IRGC), responsible for the attack that killed 2 U.S. troops in Jordan on Friday, where another service member remains missing. According to state media, in response to the latest strike, Iran's army said it carried out drone attacks on 2 U.S. bases in Kuwait. The U.S. and Iran have ramped up attacks against each other in recent days, with both sides accused of striking critical infrastructure. Iran said yesterday it carried out large-scale attacks with kamikaze drones against an American military depot in Kuwait, according to IRGC-affiliated Tasnim news agency.
waves of Ukrainian explosive-laden drones on yesterday pounded e-commerce warehouses in Moscow and Tambov region, killing 8 people and causing large fires that blackened the skies with thick smoke for hours. Kyiv has in recent months intensified the strikes on Russian territory, disrupting the lives of ordinary Russians. Strike it calls retribution for more than 4 years of bombardment against its territory. The campaign, which Kyiv calls long-range sanction, has mostly targeted Russia's oil infrastructure and triggered a full-blown fuel crisis in one of the world's biggest oil-producing countries. And if you're just tuning in, this is still the world news on World Radio 89.3 FM, your preferred wholesome radio. In the ever exciting world of sports, 48 teams began the 2026 FIFA World Cup. Now only Spain and defending champion Argentina remains. The World Cup final is set after Spain delivered a commanding 2-1 semi-final victory over France, and Argentina scored twice late to stun England 2-1. La Roya will meet Lionel Messi and La Albiceleste at the MetLife Stadium, where Spain will pursue its first title since 2010, and Argentina will try to become the first repeat champion since Brazil in 1962. England claimed third place yesterday with a wild 6-4 victory over France. Bukayo Saka scored a hat-trick, while Jude Bellingham sealed the win in stoppage time. Kylian Mbappe scored twice in defeat to become the World Cup's all-time leading scorer. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. The federal government is integrating trusted digital identity into Nigeria's healthcare sector, reforms to fast-track universal health coverage (UHC), improve patient care, and expand health insurance coverage for millions of Nigerians. The Vice President Kashim Shettima today departed Abuja to represent President Bola Tinubu at the 69th Ordinary Session of the Authority of Heads of State and Governments of the Economic Community of West African States in Freetown, Sierra Leone. Nigeria and Ghana have agreed to deepen their partnership against all forms of xenophobia, Afrophobia, intolerance, and violence against fellow Africans' demographics. U.S. military officials say the U.S. has launched another round of airstrikes against Iran on Saturday night, targeting its coastal surveillance and air defense facilities. And in the ever exciting world of sports, 48 teams began the 2026 FIFA World Cup. Now only Spain and defending champion Argentina remains. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. Up next is AGBAYE with Adedamola. I am Tobi, Owoaje. Thank you for listening, and God bless you. 89.3 FM, your preferred wholesome radio.
kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí. West Radio 89.3 FM kànga àgbẹ̀màgbẹ̀. Welcome to Juniors International School, Ibadan, where academic excellence thrives in an atmosphere of love, care, and safety. With a team of experienced and dedicated educators who inspire young minds in a stimulating environment that nurtures learning, creativity, character, and confidence. Our rich and dynamic curriculum prepares pupils for outstanding success in both local and international examinations, opening doors to limitless opportunities and a bright future anywhere in the world. At Juniors International School, we go beyond academics. We identify and nurture every child's unique potential, raising globally minded leaders guided by strong moral values and godly principles. Join us in shaping tomorrow's leaders today. Admission test into pre-nursery to year 5 holds on Tuesday, 4th August 2026. Venue, Juniors International School, Alafin Avenue, Olawole Estate, Ibadan. Time 9 a.m. Admission forms are available online at www.juniorsinternationalschool.com/admissions or at the school premises. Juniors International School, Center of Excellence. Efile Ema Yikuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Ẹ káàsán, àsìkò ìsinmi lónìí àkójọpọ̀ ìròyìn àgbáyé la mú wá fún yín láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóyèdè lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé ìgbésẹ̀ láti ṣàmúlò àwọn ìdánimọ̀ orí ẹ̀rọ ayélujára lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera àti àwọn nǹkan mìíràn. Shettima fi ìlú Àbújá sílẹ̀ láti lọ kópa níbi ìpàgọ́ àjọ ECOWAS nílẹ̀ Sierra Leone. Orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Ghana ní pé wọ́n ti ń gbójú agan sókè sílẹ̀ South Africa lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé níbẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà àti Iran ní pé wọ́n gbójú agan síra wọn lẹ́yìn tí àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà méjì gbẹ̀mímì ní Jordan. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Spain òní ọmọ kojú ilẹ̀ Argentina nínú àṣekágbá ìdíje FIFA eléyìí tí a pè ń lọ lọ́wọ́. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣetán àti ṣe àmúlò àwọn ètò ìdánimọ̀ orí ẹ̀rọ ayélujára ṣẹ́ka ètò ìlera pẹ̀lú bí wọ́n ti ṣe ń ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan pẹ̀lú àwọn ètò tí wọ́n pe amọ̀ rẹ̀ kalẹ̀ eléyìí tí ó sì láǹfààní àti kan ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ètò tuntun yìí ò ní pé wọ́n ṣe àgbékalẹ̀ níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ níbi ìpàdé tó wáyé láti ní ẹni tí í ṣe alákòóso fọ́rọ̀ ètò ìlera ọ̀jọ̀gbọ́n Mohammed Alepati àti ọ̀gá àgbà fún àjọ NIMC onímọ̀ẹ̀rọ Abísóyè Kókà Odòṣọ̀tẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ àwọn àǹfààní tí ètò náà yóò láǹfààní àti mú wá eléyìí tí àjọ NIMC sì bẹ̀rẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú òfin ọdún 2025 tó ṣe ìdásílẹ̀ wọn. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàtí náà, pátì ṣàkàwé ètò òfin tuntun náà gẹ́gẹ́ bí àwọn àgbésẹ̀ àti ìlànà tuntun eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti pèsè àwọn àlàkalẹ̀ ètò òfin eléyìí tí ó ṣètò ìdáàbòbò àti ìpèsè àwọn nǹkan tó tọ́ àti eléyìí tó yẹ lábẹ́ ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú ètò ìrètí ọ̀tun.
gẹ́gẹ́ bó ti ṣe sọ ṣíṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí ṣẹ́ka ètò ìlera òní pé yóò fi òpin sí àwọn àlàfo tó ní ṣe pẹ̀lú ìdámọ̀ àwọn tí wọ́n jẹ́ aláìsàn tó ti ìgbélárugẹ ìtọ́jú àwọn tó jẹ́ aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ àmúlò ẹ̀rọ ayélujára. Igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Kashim Shettima lónìí ní yọ pé yóò mọ̀ kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti lọ́ọ̀rì ìṣojú ààrẹ Bọ́lá Tinubu níbi ìpàdé àjọ ECOWAS eléyìí ti ṣe lẹ́ẹ̀kọkàndínláàádọ́rin irú rẹ̀ eléyìí tí wọ́n pe wọ́n ṣe nílẹ̀ Freetown lórílẹ̀‐èdè Sierra Leone. Èyí ló jẹ́ jáde náà àtẹ̀jáde kan tó wá látọ̀rọ̀ ẹni tí ṣe olùbádámọ̀ràn pàtàkì sí iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìbáraẹnisọ̀rọ̀ sí ọ́fíìsì igbákejì ààrẹ orílẹ̀ yìí Stanley Nwokocha. Nínú àtẹ̀jáde náà Shettima ni ó darapọ̀ máwọn aṣáájú lágbọn ètò ìṣèlú àti okòwò láti orílẹ̀-èdè àwọn apá ìwọ̀-oòrùn adúláwọ̀ àti àwọn ipò míì eléyìí tí wọn yóò sì máa ṣe ètò ìpàdé náà ní gbọ̀ngàn ńlá ti Julius Maada Bio nílẹ̀ Freetown. Ìpàdé ọ̀nà ìrètí wà pé yóò máa gbájúmọ́ àwọn nǹkan tó ṣe kókó ṣe pàtàkì nínú ètò mímọ́ ṣe ètò ìlànà àtúnṣe àwọn nǹkan àti ìfìdímúlẹ̀ ìfarajìn àwọn adarí tí wọ́n kórajọpọ̀ fétò àlàáfíà ìṣèjọba àwa-arawa ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti àwọn àwùjọ wa fún ìtẹ̀sọ́wọ́ iwájú. Ìkẹ́pọ̀ wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà ní apẹ́ ògbẹ́nu sókè lọ síbi ìdá lọ́nà 207 lóṣù kẹfà ọdún 2026 bó tilẹ̀ jẹ́ pé ìpèsè epo lábẹ́lé ìyún epo pẹtiró òní pé wọ́n ní ó sọ̀kalẹ̀ wá síbi ìdá 22 gẹ́gẹ́ bí àkọ́jáde àjọ NMDPRA eléyìí tán fi síta. Àkójáde NMDPRA fóṣù kẹfà ọdún 2026 tí ó jáde sọ́dọ̀ àwọn oníròyìn lánàá òun ló ṣàfihàn wípé iye àwọn epo tí wọ́n pé wọ́n ní wọ́n ṣàmúlò lójúmọ́ òun ló gbẹnu sókè láti bí mílíọ̀nù 6 ó dín pẹ́sẹ́pẹ́sẹ́ lóṣù karùn-ún lọ sí mílíọ̀nù 18.1 lóṣù kẹfà ọdún tá a wà yìí. Wọ́n pé mílíọ̀nù 12 tó lé lórí rẹ̀ eléyìí tó jẹ́ eléyìí tí wọ́n lò lójoojúmọ́ òun ló ṣe àfihàn ìdá 206 pẹ̀lú pẹ́sẹ́pẹ́sẹ́ 8 eléyìí tó débá eléyìí tó mú gòkè lóṣooṣù. Ìdàgbàsókè yìí òun ló sì ní ṣe pẹ̀lú àwọn àyípadà kan eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn àkọọ́lẹ̀ tán ti ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún tá a wà yìí níbi tí wọ́n ti pé epo tí wọ́n pé wọ́n ń fọ̀ lábẹ́lé ilẹ̀ yìí òní jẹ́ ohun tí wọ́n pé wọ́n ṣàmúlò jùlọ gẹ́gẹ́ bí àkọ́jáde ìròyìn náà. Orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Ghana ní a ti bẹ̀rẹ̀ àdéhùn eléyìí tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ tako àwọn ìgbésẹ̀ tí wọ́n pé ń wáyé nílẹ̀ South Africa lórí bí wọ́n ti ṣe ń ṣe àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ lọ́nà tí kò tọ́ àtìlẹ́yìn tí kò yẹ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta nínú àtẹ̀jáde tó wáyé nílùú Àbújá látọwọ́ alukoro fún ẹ̀ka tó ní sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ìyẹn Kẹ́mẹ́bí Ẹ̀bíẹ́fà wọ́n pe àwọn àjọsọ àti àdéhùn tó wáyé láàrin tí ṣe mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ yìí ìyẹn ambassadọ̀ Ṣọlá ẹnìkan ò láyé àti mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ Ghana Samuel Ablakwa àwọn orílẹ̀-èdè méjèèjì fẹ́nu kò lórí àwọn nǹkan tó ní ṣe ìgbésẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú kí a máa wà kò tọ́ tako àwọn ọmọ orílẹ̀-èdè adúláwọ̀ eléyìí tó jẹ́ akẹgbẹ́ wọn wọ́n ní pé ó tako àfojúsùn àpapọ̀ eléyìí tí wọ́n ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí agbègbè kan lórílẹ̀‐èdè àgbáyé. Mínísítà ọ̀nà pé ìpàdé wọn òun ló lọ ní ìfẹ̀kẹ́gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìpàdé kan eléyìí tó ń lọ lọ́wọ́ tó jẹ́ ti àjọ ECOWAS tó ṣe láàrin ọdún eléyìí tí wọ́n ṣe láàrin ọjọ́ 12 oṣù keje sí ọjọ́ 19 oṣù keje nílẹ̀ Freetown lórílẹ̀‐èdè Sierra Leone. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ti ṣàlàyé pé orílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n ní pé wọ́n ti ṣíṣọ́ ìkọlù lé àwọn agbègbè kan nílẹ̀ Iran lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìkọlù tó ń wáyé pẹ̀lú bí wọ́n ti ṣe ṣèkọlù ọ̀nlálẹ́ àná ti ṣọjọ́ àbámẹ́ta nígbà tí wọ́n fojú sun àwọn agbègbè kọ̀ọ̀kan ibi tí wọ́n ti ń ṣètò ìdáàbòbò kan lójú òfurufú wọn. Iléeṣẹ́ ọmọ ológun nílẹ̀ Amẹ́ríkà ṣàlàyé pé àwọn ọmọ ológun náà ní pé wọ́n ṣe ìkọlù náà pẹ̀lú àṣeyọrí pẹ̀lú ipá àwọn ọmọ ilẹ̀ ológun tó jẹ́ ti orílẹ̀-èdè ọ̀hún nígbà tí iléeṣẹ́ ìròyìn nílẹ̀ Iran jẹ́ kó di mímọ̀ wípé agbègbè ilẹ̀ Highland ọ̀hún wọ́n ní pé wọ́n ní a ti ṣe ìkọlù nítòsí ojú ọ̀nà orí omi Strait of Hormuz. Àjọ tó ń ṣètò àwọn ètò ìkọlù náà
ọ̀nà ṣàlàyé pé àwọn fojú sun àwọn iléeṣẹ́ ọmọ ológun tó jẹ́ tilẹ̀ Iran yìí IRGC eléyìí tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìkọlù tó pa àwọn ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà méjì ní ilẹ̀ Jordan lọ́jọ́ Ẹtì Friday níbi tí wọ́n ní àwọn míì wọ́n ní pé wọ́n wá lásìkò tá a wà yìí gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde wọ́n pé ní ìfèsì sí àwọn ìkọlù náà iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Iran ti ṣàlàyé pé àwọn náà ṣètò ìkọlù sí àwọn ibùbọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ tilẹ̀ Amẹ́ríkà nílẹ̀ Kuwait tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí ń ṣètò àwọn ìkọlù láti bí ọjọ́ bíi mélòó kan tí igun méjèèjì sì ń nàka lébù sí ara wọn lórí àwọn ìkọlù tó ń wáyé sí àwọn nǹkan amáyédẹrùn. Nínú ìròyìn ìkọlù sí orílẹ̀-èdè ìwọ̀ orílẹ̀-èdè wọ́n pé ìkọlù látàrí bí ilẹ̀ Ukraine eléyìí tí wọ́n ní wọ́n ṣe lánàá ni wọ́n ní ó gúnlẹ̀ sáwọn agbègbè kọ̀ọ̀kan tó jẹ́ bí àwọn ìkó nǹkan sí nílẹ̀ Moscow àti agbègbè kan tí wọ́n pè ní Tambov eléyìí tí wọ́n ṣekú pa èèyàn 8 tí àwọn míì sì fara ṣèṣe yánnayànna níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ fún ọ̀pọ̀ wákàtí. Ilẹ̀ Kyiv ní a sọ̀rọ̀ láti bí nǹkan bí oṣù bíi mélòó kan ni a ti ń gbé ìgbésẹ̀ ìkọlù lórí àwọn agbègbè tó jẹ́ tilẹ̀ Russia tí wọ́n sì ń da omi àlàáfíà àti làásìgbò sílẹ̀ láwọn agbègbè kan eléyìí tí wọ́n ní ó jẹ́ ibi táwọn ọmọ ilẹ̀ Russia gangan ń gbé láwọn agbègbè ọ̀hún. Ìpolongo eléyìí tilẹ̀ Kyiv pè ní àwọn ètò ìfìyàjẹni ọlọ́jọ́ pípẹ́ òní pé wọ́n ní wọ́n fi ń sun àwọn ibi tó jẹ́ ibi epo ilẹ̀ Russia eléyìí tí ó sì bẹ̀rẹ̀ sí ní mú kí làásìgbò mọ́ láǹfààní àti bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè ọ̀hún tó jẹ́ orílẹ̀‐èdè tí wọ́n ti wà lára àwọn tí wọ́n pèsè epo jùlọ lórílẹ̀‐èdè àgbáyé. Nínú ìròyìn eré ìdárayá bí àwọn ikọ̀ bíi 52 ti ṣe bẹ̀rẹ̀ ìdíje ìfẹ̀yẹ àgbáyé ọdún 2026 ó ti hàn gedegbe báyìí ó pé ilẹ̀ Spain àti ilẹ̀ Argentina ni wọ́n pé wọ́n mọ̀ wá kò ní ìpele àṣekágbá lónìí òde yìí. Ìpele àṣekágbá náà ni pé ó ṣe ni ó mọ̀ wáyé bí orílẹ̀-èdè Spain bí wọ́n ní wọ́n ti ṣe fi àmì bí wọ́n ti ṣe jáwé olúborí mọ́ ilẹ̀ France lọ́wọ́ pẹ̀lú àmì ayò sí 0 nínú abala tó kángun sí àṣekágbá tí Argentina náà sì fi ìyà jẹ ilẹ̀ England pẹ̀lú àmì ayò 2-1. Wọ́n pe agbábọ́ọ̀lù La Roja ní ọmọ kwakò pẹ̀lú Lionel Messi àti La Ablexite lónìí ní pápá ìṣeré ti MetLife níbi tí orílẹ̀-èdè Spain yóò ti máa gbìyànjú láti gba ife ẹ̀yẹ orílẹ̀-èdè àgbáyé náà láti ọdún 2010 nígbà tí Argentina náà sì ń gbìyànjú láti jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tí ó láǹfààní àti gba ife ẹ̀yẹ náà ní sísẹ̀ǹtẹ̀lé lẹ́yìn tí Brazil ti gbà á látọdún 1962. Àkójọpọ̀ ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń ṣe ìgbésẹ̀ láti ṣètò àmúlò àwọn ẹ̀rọ ìdánimọ̀ eléyìí tó jẹ́ ti ayélujára sí ẹ̀ka ètò ìlera láti lè ṣe àwọn ìgbésẹ̀ ìgbélárugẹ láàgbọ́n ètò ìlera lórílẹ̀-èdè yìí. Igbákejì ààrẹ Kashim Shettima lónìí ni ó kúrò ní ìlú Àbújá lọ ṣojú ààrẹ Bọ́lá Tinubu níbi ìpàgọ́ àwọn tó jẹ́ adarí orílẹ̀-èdè pàápàá jùlọ láàgbọ́n ètò okòwò àti ìṣèlú nílẹ̀ Freetown ní orílẹ̀-èdè Sierra Leone. Bákan náà nílẹ̀ Nàìjíríà tó lédè Ghana ti fẹnu kò láti fi ọwọ́ sowọ́pọ̀ tako ìgbésẹ̀ tó ń wáyé nílẹ̀ South Africa lórí mímọ̀ ṣe àwọn ìwà tí ò tọ́ àti léyìí tí ò yẹ sáwọn ọmọ orílẹ̀-èdè adúláwọ̀. Bákan náà la mọ̀ fòye pé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà ti ṣàlàyé pé orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà ló ti ṣe àwọn oríṣiríṣi ìkọlù eléyìí tó wá látòjú òfurufú sí ilẹ̀ Iran ní ìkọjú àbámẹ́ta Sátidé àná lẹ́yìn tí wọ́n fojú sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan amáyédẹrùn àti ibi ètò ìdáàbòbò ojú òfurufú ilẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá bí àwọn agbábọ́ọ̀lù àti àwọn ikọ̀ láti orílẹ̀-èdè bíi 52 ti bẹ̀rẹ̀ ìdíje ìfẹ̀yẹ àgbáyé ọdún 2026 lónìí òní àṣekágbá ìdíje ọ̀hún yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Spain àti Argentina ní pápá ìṣeré ti MetLife. Èyí lópin ìròyìn àgbáyé fún ti ọ̀sán tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wọ́ alátọwọ́ Kúnlé Olówó. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @wellsradio893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @wellsradio893 FM fanpage. Bákan náà lè gbọ́ àsọwọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com nígbà tí ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ lórí ẹ̀rọ 09168932000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adédàmọ́lá
Olóyèdè ló mú ìròyìn náà wá sétí ìgbọ̀nyín. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín ọ̀pọ̀ ìsinmi láòṣe. ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí. West Radio 89.